Àbá ọjọ́ àbá Ọ̀yọ́, àbá ọjọ́ àbá Ọ̀yọ́, aládùn ni màmá wa àbá ọjọ́, àbá ọjọ́ àbá Ọ̀yọ́, àbá ọjọ́ àbá Ọ̀yọ́, aládùn ni màmá wa àbá ọjọ́. Ìbà lóde tó ní o, ìbà f'Olódùmarè ọba kọ́dá, ọba kọ́dá yẹn ọba ṣẹ̀dárun ni mo rí balùwẹ̀ ní kó má ṣe wéé o. Òjò lónìí mo rọ́ kẹ́kẹ́ bí omi o, afẹ́fẹ́ lónìí mo fẹ́ kangi oko lára bójúmọ́ bá ti mọ kára efèrè wá mi rí o. Bá ń pa aládùn ni o, agogo ayọ̀ kóró kàngó kó nílùú ó sọ̀rọ̀ ó gbé tiẹ̀ bóde ní ẹni roko ẹni rodò ẹ̀dẹ́sẹ̀ dúró náà ó délé ọlọ́jọ́ bí òní ó délé aya àbáyọmí wo lónìí tí ń sọjọ́ bí rẹ̀ òní bá wọn bùrìnbùrìn lójú ìyá ọmọ aráyé òní fẹ́ gbà fún olóúnjẹ jẹ ni ìtún lónìí kí wọ́n fẹnu rẹ̀ tún ọ̀ ń ṣe ni ìfà lónìí kiri gbogbo wa wálé o òní dájí sùn bẹ́ẹ̀ lóní dájí kí aládùn ni o mo ní o gbéra nílẹ̀ ọmọ níṣẹ́rẹ́ ogun ni láyé yìí òní ṣìlẹ̀tẹ̀ kò gbó kó ń fọwọ́ pa òwò kiri gbogbo fèrè rẹ̀ ṣe gbogbo láti Olódùmarè ọba ni aládùn ni o mo sáré kíjo mo bá wọn gùnrin mo délé àníṣẹ́rẹ́ ogun nílé mo tún délé amúnigun ọmọ jàǹbó ọmọ níṣẹ́rẹ́ ogun o nílé òkú ọ̀gọ̀ àgbógbòjò ẹni yà lọ́mí àdìo àní kó bá mi kí n bàbá ọmọ yẹn ni wọ́n ní màmí torí ogun ò tí ń le bóògùn bá lè tán bàbá yín ò ṣogun gbárígbòrè gbẹ̀rù ìgbó nílé àwọn bàbá tó kú bẹ́yìn lọ́mọ ni bó bá ti dọ̀la kálárúgbó parúgbó ẹ̀ mọ́ bàbá mi yóò ṣòro lọ́la ni ẹni bímọ re tó tọ́mọ re á ṣe bẹ́ẹ̀ á jẹun ọmọ ni àwọn ọmọ rẹ olórí ọmọ látòrò olúwa ṣèyí olúwa ṣeun olúwa ṣẹ́gun òṣọlá Sìmísọ́lá tó fi dorí síra àwọn ọmọ rẹ ni wọ́n ní mọ kí ọ ní ti dáadáa ni ó yá já sí bẹ́ẹ̀ ó délé àwọn ọkọ rẹ olóríire ni ọmọ bàbá yọmí o ọmọ ẹgbẹ́ mẹ́kùn ni wọ́n ń po kí àwọn ọkọ rẹ ni wọ́n lọ máa sọ kí dúdú tó ni àṣọ ìpínlẹ̀ ènìyàn ni wọ́n ń po kí àwọn ọkọ rẹ ni ọmọ bàlá ló bára ká òun wọ́n ní kí po kí àwọn ọkọ rẹ olóríire ni ọmọ bá epo padà ni wọ́n ń po kí wọn gangan bàbá wọn jagun títí o wọ́n fi pín dára lójú ogun ni wọ́n jagun alára wọ́n tún jagun ajérò lóde ni àwọn àbúrò rẹ̀ tẹ̀bí tara látòrí táwọn akálẹ̀ tù ẹni rẹ̀ ni táyé lolo Kẹ́hìndé gbẹ̀gbọ́n o Ìdòwú egun tí ń bẹ lẹ́yìn ìbejì wọ́n ní kí ọ̀tẹ̀ sọ tẹ̀ sọ wọ́n ní kí ọ ní títò lórí rẹ̀ ni aládùn ni o màmá rere lọ́dẹ̀ ń wọ́mọ ni aya rere lọ́dẹ̀ ń wọ́kọ ni bí n bá dàbà níṣẹ́rẹ́ ó yẹ kí n dábàá amúnigun ni nílé wúlé mọ́tò mọ́mọ́ tó kú bí ọlọ́mọ ni ẹ̀dá múnigun ọmọ jàǹbó ọmọ ògbé o ọmọ ajílálà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin ni lóde lógun sàlù Ìjẹ̀ṣà òṣèré ni wọ́n kó kí àwọn bàbá ẹ̀yìn ni ọmọ nílẹ̀ wòbí ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ni òkè kékékéké lásán wọn lóde gbájọ ẹ̀làgọ́ tí omi lásán wọn Ìjẹ̀ṣà bàbá yín orí dìín sáná ilé ẹrú ọwá tí ń múná roko ni ìran Ìjẹ̀ṣà ní sin tòlótòló ẹrú bàbá yín ní kùnsìn pẹ́pẹ́ yẹn káàkì póríkì mo yà fẹ́ wo wọ́n tún ní ń dákẹ́ o wọ́n pọ̀ máa ké kúyà oníkùn wariwo ni wọ́n máa ké wọn àjò méjì ọmọ àjọpẹ̀ ẹ̀rú máa jópẹ̀ kan ni torí ẹ̀rú ní sí ni ẹ̀kọ́ kì í sí ni ẹ̀rí bàbá tó kú bẹ́ẹ̀ lọ́mọ ni bó o lè ṣẹ́jà kó pẹ́jà wọn bó o lè parọ́ gidigba kó parọ́ gidigba ìgángan tí ń bẹ ní ògùrù lẹ̀ ò gbọ́dọ̀ hàn pàjẹ́ aládùn ni o Beatrice mama olóríire ni máa jò máa yọ nínú ọ̀la ọdún èyí kò ní já sí mọ́ láti Olódùmarè ọba ni ẹ̀yin lọ́mọ àgbọ̀ sásásá ogun mọ̀mọ́ sá òun ọmọ àgbọ̀ yàyà ogun tí òkun nìyá ni
ọmọ àjẹ̀gbọ́n yóò fi kára wọn fọ́rẹ̀ mu ni bàbá yín ò ní bà ní sọ̀rọ̀ àìná ni lọ sójú ogun ni bàbá yín jagun aláké ó mú wọn láké bàbá yín jagun onígbèyìn ó dòrò nígbèkùn ó lọ sómòye nílé yín òun àtàpátì marima ọkọ̀gun ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ìbíkúnlé ìlú ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun owó kẹmbẹ̀rẹ̀ bíi ìjà àgbàlá ògúnmọ́lá tóbi tó kú bá bẹ́ẹ̀ lómi lọ ni aládùn ni ẹ bá ń polóore màmá tó ra ni bàbá wa níta nìkan rèé látẹ̀wé kan ni máa wí fún wọn pé ọ̀làdì méjì lè mí kókó jẹ́ àròmìrẹ́ akẹ́rù àṣà ni wọ́n po kí àwọn bàbá tó kú bí mi lọ́mọ ni happy birthday to you. Kò ní jásí mọ́ òwe kò ní jásí mọ́ òwà ọdún ọ̀tẹ̀ yóò kò ní jásí mọ́ kò ní jásí mọ́ òwe kò ní jásí mọ́ òwà ọdún ọ̀tẹ̀ yóò kò ní jásí mọ́. Máa jó máa jó wá máa jó máa jó wá aládùn ní màmá wa máa jó máa jó máa jó wá máa jó máa jó wá aládùn ní màmá wa máa jó Jankolobo oh Jankolobo. Jankolobo oh Jankolobo aládùn ní màmá kojú rè oh Jankolobo Jankolobo oh Jankolobo Jankolobo oh Jankolobo aládùn ní màmá kojú rè oh Jankolobo.